Àwọn kẹta bí wọn kọ́kọ́ dá. Ọ̀dọ́ ọ̀gbọ́n nǹkan ni wọ́n bá fi fún wọn. Èyí tí bí ìyẹn ti ga jù. Ẹ wo ọ̀nà jì látàárọ̀ tá a ti gbéra ìyálé la tó débẹ̀ ìkàrẹ́ ni àmì àmì ààrẹ ìkàrẹ́. Padà fọwọ́ pin omi kò ní gbogbo ẹnu ẹ padà padà wọ́n bẹ̀ jẹ gba gbàgbọ́ mú ọ̀yọ́. Ọmọ akẹ́kọ̀ọ́ ọmọ yìí. Ẹ̀rù tí a kọ́. Tí a mẹ́rin lọ́wọ́ wà lẹ́. Corre! Parece. Ọ̀rọ̀ ọ̀tẹ̀ olè pápẹ́tì níbi ìbàyí kọ́. Ẹ mọ̀ fún àwọn ọmọ gbogbo ọwọ́ dùn nígbà àwọn máa tún kókó. Ẹ máa rọra ṣe. Díẹ̀ díẹ̀. Láàyè ìyẹn ní í ṣe bá tó bá fẹ́ bí. Ó ti dà bẹ́ẹ̀ ó ti dà bẹ́ẹ̀ fún ná. Ó máa lọ lè. Ó ti dà bẹ́ẹ̀. Ẹ máa ra jẹ ẹyin ológun náà. Ilé ìlà àjẹ ọ̀rọ̀ yìí yóò jẹ ológun náà. Wọ́n ti fún wa wọ́n Àlọ́ padà rà á. Kòlòkọ́ ìdàgbò tó ti. Ẹnì kí ọ̀nà lé nílò ìdílé kó wà ní. Àwọn wà dùn ó ti èdè. Ó ti dà ó ti dà bẹ́ẹ̀ rí lójú. Ó ti dà ó wájú pọ̀ ó ti lè dà. Ó ti lè lónìí. Tó bá tutù tán sì yóò le. Ẹ̀rí ohun tí ń rí. Ó ti le gan bó ṣe wà yẹn. Á ṣẹ̀ṣẹ̀ bu omi bí ìsinmi. Omi díẹ̀ sí. Omi yìí ò ẹ̀rọ parapọ̀ ní. Iná kan ní kúrò. díẹ̀ díẹ̀ o. Ẹ jẹ́ máa yí máa yí. Ẹ fà á báyìí. Kò tí kì í tó fà á. Kálukú ẹ máa rò bá bá ti wọ́n máa dì í. Wọ́n yí bọ́lọ̀. Kò lè dún kọ́kọ́.
Ìgbà kan kọ́ ni. Dúró. Máa ṣe díẹ̀. Ọmọ yìí tẹ gbé wá wájú. Ẹja gbọ́ ẹ̀ sí. Ó ti ètò ṣẹ́ o. Láti dàpọ̀ láyè ní ẹ̀sìn ìdílé. Gbogbo ẹ̀wọ̀n yìí máa máa ṣe tó ti wọ́n pè é. Gbogbo ẹ̀wọ̀n máa ní ilé ẹ̀wọ̀n. Wọ́n kọ́ sí wá fún ìdààmú ìlú. Tí bá bá wọn ṣe tán, ẹ̀wọ̀n máa fi dààmú rẹ̀. Ẹ̀wù ẹ̀jẹ̀ ní. Máa tì í síwájú mi díẹ̀. Máa ti ṣe. Máa tì í sàrè. Ẹ máa fà káyọ̀ máa fà mọ́jọ́ rẹ̀ máa fà mọ́ra yín lọ́wọ́. Ẹ máa fà mọ́ra yín lọ́wọ́. Ẹ fà sọ́dọ̀ yín. Ẹ lé epo táwọn ti ń lù. Ẹ mọ̀ pé kò sí, ẹ mọ̀ pé èèyàn náà ìlà lòpọ̀ ìṣègbọ̀n ní kẹmọ bẹ́ẹ̀ ìtàn máa ń ní èmọ̀ nìyí. Káṣá máa pàṣẹ díẹ̀ lọ. Wọ́n ní láìlọ́ọ̀nù mi yóò lè tó kọ́ra láìlọ́ọ̀nù sí wa o. A sì ti ní ọmọ alọ́. Láìlọ́ọ̀nù mi. Ìlàbọ̀ wọ́n ṣe ń ní máma fẹ́ láìlọ́ọ̀nù rẹ̀. Máma fẹ́ tẹ́kù sínú láìlọ́ọ̀nù. Wọ́n pọn láìlọ́ọ̀nù. Adé ọmọ tẹ̀ mọ́. Má fẹ́ láìlọ́ọ̀nù. Yóò jẹ́ ọkọ̀ ọmọ àrọ̀ àbí. Ká ní ọmọ kọ̀dá orí pé wọ́n ṣe ìkẹ́ níbẹ̀. Àbò ní wọ́n ṣe ní wọ́n ṣe ọkùnrin. Ọlọ́run ó di ohun rẹ̀. Ọ̀tún fẹ́ máa bolú bẹ̀ párọ̀ ọkọ̀ ọ̀kùnrin ní ìlú ìbò. Ọ̀sẹ̀ yìí ni wọ́n bọ́ ọkùn ọtí parapọ̀ mú wọn ní bọ́ọ̀dì. Ìwọ má ṣe rẹ̀ léṣe ọmọ. Ní wọ́n sì gbé làmọ́. Lóògùn ẹ̀tọ́ òdòdó jẹ́. Lóògùn ẹ̀tí ìtọ́kùn látàrọ̀ lóògùn òdòdó sí ẹ̀ẹ́fẹ́. Lẹ́mì. Lọ́wọ́ wákàtí. Ya, ọdún tí ó dà sí. Ọlọ́run ló ti ní lọ lọ́ṣáájú dé bá nílò ní ojú ilẹ̀ díẹ̀ á tó dé kódà ọkọ ìyàwó gbìyànjú èrò tó rò lélẹ̀ ìlú alàbá fojú so wọ́n ti ẹ̀ tíráì tẹ̀ wọ́n tíráì wọ́n gbìyànjú. Òróró ẹ̀ ó máa yọ kúrò. Bọ́ ó dáa bóyá òróró ti wà bẹ́ẹ̀ yìí òróró máa ń bá màlà jẹ́. Ó máa ṣe oye, ó máa tètè bàjẹ́. Ìkéèsì bóyá ẹ̀jẹ̀ tó ń ó fàyìn.
ẹ wo àǹtí mi tẹ́ bá rí àmàlà martin ìdúró yẹn fine tí ó fine gan. láìpẹ́ ju ẹ̀ ó fa ọmọ.